ọjọ́ gbogbo ní ń dára, ọjọ́ àbí ni ò ṣeé gbàgbé. Lónìí ni ayẹyẹ orí kádùn ìyá wa tó fọmọdé ṣẹwà, ó fọ̀dọ́ ṣẹwà, ó tún dàgbà tán ẹwà òun ò kúrò lára rẹ̀. Ìyá wa Bádámilọ́lá, ọmọ Ọlọ́run rínú, aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Nicey Collections àti Nicey Jewelries ní Baltimore, Maryland ní USA. Ọmọ ìsàlẹ̀ Èkó, mo ní kẹ́sì mi káre ilé àwọn bàbá tó bí yín lọ́mọ. Ẹ̀yin lọ́mọ Èkó akété, ìlú ọgbọ́n, ìlú olóye, arómisálẹ̀gbẹ́lẹ̀gbẹ́, ta ló la batabútú omi, ta ló la batabútú odò kódò. Ẹ̀yin lọ́mọ Kútere, asàlò ògùn, ni mo ṣe ní òòṣà ní ẹsẹ̀, kẹ́ ẹ má ṣe Kútere, torí òòṣà àgbòbì, Kútere àgbòdìdí ẹni lọ́wọ́ ẹ nílé bàbá tó bí yín lọ́mọ. Fàájì tó nípọn ń bẹ ní bèbè òkun, ìgbádùn tó nípọn ń bẹ ní bèbè ọ̀sà. Ẹni tó dé kò tí ò gbọ́n, olúwa rẹ̀ ò lè gbọ́n mọ́. Ọmọ afíjú wọjà, ó rì gbendeke, ọ̀bùn wọjà, ó pa ṣìọ̀ṣìọ̀, ọ̀bùn ṣìọ̀ṣìọ̀ yóò rẹrù afíjú wọlé lé bàbá tó bí yín lọ́mọ. Afíjú, arẹwà lóbìnrin, adángbinrin, afẹwà sọlá, ìyá Ayọ̀mídé, ìyá Ayọ̀dèjì, ìyá Ayọ̀sọlá, òjòjò níṣòwò kó má lè nájà, kókókó larọ ta yóò mọ le. Ẹ ò lékún nínú ọlá, ẹ ò lékún nínú ọlà, ẹ ò lékún nínú àìsíkì téèyàn fi ń sọ̀rọ̀. Ṣọ́ṣọ́ṣọ́ nílé atare ń kún, odidi kírìdì kì í di tiẹ̀ láàbọ̀, ìrì odidi ni kó máa wọlé tọ̀yìn wá. Ilé yín á kún fọ́lá, á kún fọ́là, á kún fún mèremère tẹ̀dá fi ń gbáyé ní rọ̀rùn. Ìbànújẹ́ ó kéré tóbi, kò ní jẹ́ ìpín yín láṣẹ Ọlọ́run ọba. Ojú òkíni kì í ṣe pin, ojú yóò lè ríbi. Ní gbogbo ọdún tẹ́lò lókè èèpẹ̀, ìrọ̀rùn lẹ́ fi gbáyé. Ẹ ò ní fàìsàn ṣàgbà, bẹ́ẹ̀ lẹ ò ní fi kú ṣàgbà wọn tó jẹ́ aṣíwájú yín láṣẹ Ọlọ́run ọba. Ǹjẹ́ bí ti yín bá wá ń já, mo ní kẹ́ ẹ má mi kàn. Aláṣẹ àti olùdarí iléeṣẹ́ H&H Cakes and More, àwọn náà ní kí n kí yín, wọ́n ní kí n kí yín, wọ́n ní kí n sọ fún yín pé inú àwọn dùn sí yín, wọ́n sì kí yín kọ ayẹyẹ orí kádùn ọjọ́ òní. Wọ́n ní kí wọ́n sọ fún yín pé láṣẹ Ọlọ́run ọba, ẹ ti sọdún yìí, ẹ ó ṣe ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ lókè èèpẹ̀, nínú ọlá, nínú ọlà, nínú ẹ̀yìn tètè kù tí ń ṣe baálé ọ̀rọ̀. Wọ́n ní kí n sọ fún yín pé happy birthday to you. Ire o.